cannot get to God unless you walk in way of purity. He wants you to be holy. Seek God, fear God, and love God. What God does is what man can never do. For I am not ashamed of the gospel of Christ, for it is the power of God unto salvation to everyone that believeth. You have found grace with God. He must have done something right. He added value to his life. Times are tough. Àsìkò tó le la wà yìí. Ìpọ́njú wà káàkiri àgbáyé. Tó bá rò pé tiẹ̀ wúwo, tán bá jẹ́ kó ran ẹlòmíì lọ láti bá gbénu tiẹ̀ díẹ̀ báyìí, wàá sọ pé jẹ́ máa mójútó ẹrù tèmi. Matthew 24:35 yẹn, ó sọ bí òpin ayé á ṣe rí. Ó ní a ó gbọ́ ìró kẹ̀kẹ́ ogun. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀. Orílẹ̀-èdè á dìde síra wọn. Ó ní ṣùgbọ́n òpin kò tíì dé o. Gbogbo ohun tí Ọlọ́run sọ yẹn ó máa ṣẹlẹ̀. Ó ní ìyàn àti àjàkálẹ̀ àrùn yóò mú. Ṣé àti rí àjàkálẹ̀ àrùn in the last 1 year? Gbogbo ayé sì báyìí. Wọ́n lè máa ní kò sí corona Nigeria, but there is another variant of coronavirus now called the Delta variant, ravaging the world again. Ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ sọ fún àníjọ pé kòró tó bá lọ o kò ní lọ tán yóò tún fi díẹ̀ dípò ara rẹ̀. Ṣé kò ti rọ́pò ara rẹ̀ báyìí? Ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣaláì má ṣẹ. Eléyìí sọ fún wa pé dídé Jésù súnmọ́ tòsí. Nígbà táwa ń sọ̀rọ̀ lórí covenant keeping God, Ọlọ́run tó mú ìlérí ṣẹ, a ní àkàwé tàbí ìtọ́kasí méjì péré láti fi hàn wá pé tọ́lọ́run bá ṣèlérí ó máa mú ṣẹ, àti láti sọ fún wa pé ilẹ̀ àánú Olúwa kì í ṣú. God's time is the best. Ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Nítọ́lọ́run fi hàn wá tó fìdí ẹ̀ múlẹ̀ nínú ẹ̀kọ́ méjèèjì tá a kà lẹ́nu ni pé ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Ìwọ tó ń wojú Ọlọ́run tó ti rò pé ó ti tán, rántí o, ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Ọba tó mú ìlérí ṣẹ lọ́lọ́run. If he has promised you, he will fulfill it. He's a covenant keeping God. A rí ìtàn Abraham. Nígbà tí Ọlọ́run pè é, ó pè ní at the age of 75 pé kó kúrò ní Haram kó lọ sí ìlú ibòmíràn. Ó ní ṣùgbọ́n òun á fún lọ́mọ. Bàbá wa wò pé ó fún wa lọ́mọ bàbá yìí. Láti ọdún tó ti ń pò yìí. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká rí pé ìtàn Abraham jẹ́ ìtàn ìgbàgbọ́. Ó jẹ́ àpẹẹrẹ ìgbọràn. Ó sì jẹ́ àpẹẹrẹ ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ṣiṣẹ́ pẹ̀lú Abraham. In Genesis 18, nígbà tí àwọn mẹ́ta yẹn yọ, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní áńgẹ́lì rẹ̀ ti kọjá lára ẹ̀ tí ò dá mọ̀. Ó wà níbi tó ti ń kọ onídúró mi ò ṣe o. Àwọn tó jẹ́ ìdónídúró ẹ̀ ti kọjá lọ wájú ẹ̀. Báwo ni Abraham ṣe dìde tó rà àwọn mẹ́ta yẹn tó dẹ̀ mọ̀ pé ó yẹ kó ń ṣe wọ́n lálejò? Wọ́n tọrọ bárà lọ́wọ́ ẹ̀ náà. They were just going. But the Spirit of the Lord abide in a man like Abraham. Tó fi di pé lẹ́nìí, à ń fẹ́ Abraham tọrọ ìbùkún. Ìbùkún tó bá béèrè, tó bá tọ́lọ́run bá fi lè ṣíjú àánú ẹ̀ tó bíi ti Abraham yẹn, kó kàn máa jókòó máa yọ̀ ni. Ṣùgbọ́n nǹkan kan péré ló ṣe. Nígbà tí Ọlọ́run pè, ó pè ní Genesis 12. Àìlè jáde kúrò ní ilẹ̀ tàbí ilé tàbí ilẹ̀ bàbá, ó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n ó máa ń ṣòro. Mo fẹ́ fún yín ní personal experience. My father built his own father's house according to what he told me in 1947. My father will go everywhere. He will always come back to that house. Somebody ti ṣe iṣẹ́ wọn á rí owó tó bá ti padà sílé yẹn. Wọ́n yàn ní last. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìlérí ẹ̀ ò tí ì ṣẹ nítorí pé ayé ò fẹ́ kó kúrò mi tó wà.
You are in a comfort zone. You don't want to leave that comfort zone. If Abraham was so comfortable in that house, he would remain. So he left. In 15, Genesis 15, chapter 15, 4. Abraham tí ò tí bímọ, Ọlọ́run dẹ̀ sọ fún pé kó wo ìràwọ̀ ojú ọ̀run pé bí irú ọmọ ẹ̀ ṣe máa rí nìyẹn. Mo fẹ́ fún ẹ ní ìdánilójú lẹ́ni pé ọmọ Abraham ló gbogbo àtàjọkọ̀ yìí. Gbogbo ẹ̀sìn tó dára jù nílé ayé yìí méjèèjì tó wà, Islam and Christianity, ẹ̀sìn látọ̀dọ̀ Abraham ni. Bàbá tí wọ́n ní ò lè bímọ yẹn, ara ẹ̀ ni gbogbo wa ti wá. Ọba tó ń ṣèlérí tó mú lérí ṣẹ. Bẹ́ẹ̀ ló máa mú lérí ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ̀ lẹ́ni. Look at that. Just look at the case of Abraham. But he had faith. But first of all, he took an action that is difficult to take. He left his father's homestead. Oh, no, I am getting out of here. I left my father's house at the age of 18. And I said I would never sleep in the house again. I never did. I have to move. The story of hopelessness that became the story that we embrace. It became the story of help for other people. Bẹ́ẹ̀ ni tán Abraham rí ẹni tó ti rò pé kò lè ṣe ṣe. Ó ní à ń tọ́ka sí ní ìsìta bá fẹ́ ìbùkún. And if I want Abrahamic blessing, Father, give it to us in Jesus' name. Abraham left. Abraham suffered. Abraham persevered. Ufarada. His story is the story of faith, is the story of obedience. In Genesis 18, Abraham was visited by the Lord. Olúwa sì farahàn Abraham ní igbó Mamre. A wà ní ìmúro ọjọ́ báyìí, summertime. Ẹ ti wà níbí ẹnu ọ̀nà àgọ́lẹ̀wà Olúwa farahàn yín. Ire yín á tẹ̀ yín lọ́wọ́. Oore kan péré ni Abraham ṣe tí oore yẹn fi dé ọwọ́ ẹ̀. He welcomed God into his life. The Lord. Ọlọ́run wá ní ìgbìrè ènìyàn mẹ́ta. Ó rí wọn ní ẹ wọlé kẹ́ jẹun. Ó fún wọn lómi mu. Ó wá pè ìyàwó ẹ̀ lẹ́yìn Sarah. Wá ìyẹ̀fun kó bá mi ṣe àkàrà fún wọn. Ìwọ náà dúró tọkọ ẹ̀. Ó lè lélẹ̀ ní. Dúró tì. Kó ló máa bá olóyè bá ti rí. Ó yẹ pé ìgbà tó pe Sarah kò rí sí Sarah lẹ́yìn. Ta ni ó bá ṣe yẹ fún yẹn? Ìkejì. Lákòótán ara. Ní ìtàn Sakaraya àti Elizabeth. Bíbélì sọ fún wa pé Sakaraya àti Elizabeth wọ́n jẹ́ olùfọkànsìn. Ó tilẹ̀ sọ fún wa pé ìdílé Aaroni ni Elizabeth ti wá. Èyí tí í ṣe ẹ̀gbọ́n Mósè. Òun dẹ̀ ni àáfàá àkọ́kọ́. Nítorí Aaroni gan ni wọ́n kún ní ẹ̀sìn láti máa direct ẹ̀sìn. Wòlíì Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni Mósè. Ṣùgbọ́n Aaroni ló ní yóò máa sọ̀rọ̀. In Luke chapter 1, 1-13. It was while performing his duty as the priest that God revealed himself to you. Bóyá bí tó ti ń ṣe iṣẹ́ ẹ bí akọrin lọ́lọ́run ti máa farahàn ẹ́. Ṣé mọ̀ pé ní ìmọ̀ọ́rọ̀ ọjọ́ nígbò Mamre lọ́lọ́run ti farahàn Abraham. Ó dẹ̀ ṣèlérí pé ní àmọ́dún ìyàwó àdí ọlọ́mọ. Àgàn tó ń gbọ́ ní wákàtí ní orúkọ Jésù níwòye àmọ́dún ẹ̀kọ́ wà lábòsùn. Torí kò sí tọ́lọ́run ò lè ṣe o. Nígbà tán dẹ̀ padà ní Genesis 21 kí n tó lọ Luke yẹn, Sarah ti di ọlọ́mọ. Bẹ́ẹ̀ni, Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ, Ọlọ́run á ṣe fún yín bí ó ti sọ lénìí. Olúwa á ṣe fún yín bí ó ti sọ lénìí yìí. Torí yàtọ̀ sí pé ọmọ tí Sarah bí ó ti bùkún Abraham débi pé Lọ́ọ̀tì tó lọ bí ilẹ̀ ọlọ́ràá, èrè oko rẹ̀ kò dára tó ti Abraham. Ọba tó mú rírí jáde níbi àìrí, ó dẹ̀ di reference point Jehovah Jireh, Ọlọ́run olùpèsè. Ó bá Abraham ṣiṣẹ́, abayín ṣiṣẹ́ ìrìn àjò orúkọ Jésù. The same God appeared to Zechariah. Zechariah ń fi tùràrí ní pẹpẹ Ọlọ́run. Zechariah ń ṣiṣẹ́ nígbà tí ayé wà yàtọ̀ sáyé paruparu tí wọ́n ti sáyé dà yìí. Èèyàn mélòó ló lè wọnú tẹ́ḿpìlì? Àlùfáà nìkan ló wọlé. Wọ́n á wá so chain mọ́ nídìí torí tó bá rí àwọn áńgẹ́lì tó máa dùn ẹ̀kú sọ̀ máa fi wọ jáde. Ṣùgbọ́n Zechariah ṣiṣẹ́ yẹn, ó pàdé áńgẹ́lì. Ó rí áńgẹ́lì Ọlọ́run
funfun níní níjọ́ wọ́n ti ń yàwòrán angel mi tí ìrètí tán yàtọ̀ wọ kóòtù rí tó bá dẹ̀ jẹ́ pé kó o kàn dáná tùràrí ní iṣẹ́ tó kẹ̀ dá o mọbi tó ti bọ́ lọ́run ẹ̀ pàdé oore tó wà ní pẹpẹ lórúkọ Jésù á jẹ́ ti gbogbo wa lórúkọ Kristi o lè má rí tí wọ́n bá ṣe lójú ẹ̀mí ṣùgbọ́n oore wà mẹ́ kò sí àṣedànù lọ́dọ̀ Ọlọ́run o lè má tètè rí n tó ṣẹlẹ̀ pé èso ajé obínú gbà mí pé gbogbo àtẹ̀ṣe náà wàhálà ti pọ̀ jù wọ́n tún máa ń búyàn náà ni wọ́n ní sùúrù ọba tó ń ṣe ìlérí tó mú ìlérí rẹ̀ ṣẹ ojú mi ti rí ògo rẹ̀.